sọ wípé kò sí ìjọ bí ìjọ mímọ́ ìjọ pọ̀ láyé nítorí abọ̀rìṣà ẹ̀sìn ni ìjọ ni catholic ẹ̀sìn ni ìjọ ni mùsùlùmí ẹ̀sìn ni ìjọ ni cms ẹ̀sìn ni ìjọ ni celestia ẹ̀sìn gbogbo ohun tá à ń ti ẹ̀sìn ni wọ́n gẹ́gẹ́ bí ìràwọ̀ ti wà lójú ọ̀run ṣùgbọ́n tí wọ́n yàtọ̀ síra wọn olúwa nìkan ló mọ̀ yìí tó rí lágbára ṣùgbọ́n àwa ń sọ wípé lọ́wọ́lọ́wọ́ lábẹ́ agbára pàápàá tó tẹ̀ ń wọ̀ wá lọ́wọ́ à ń sọ pé àjẹ́ kí ló jẹ́ kí lágbára rẹ̀ jésù pé ó kú ikú mo lọ lóòrùn lẹ́wà agbára ìjọ ìjẹ́ kankan wá sáásá bẹ́ẹ̀ ìgbàlà jésù ọ̀nà kan nìyẹn.